وصحابته ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. لا يجد أكفى الله سبحانه وتعالى وأتي يتيون دا إجوكوتو نفوا أترى بكياتي جفوا النبي صلى الله عليه وسلم أنبي الله سبحانه وتعالى كباوكي النبي صلى الله عليه وسلم كوكي أرالي النبي صلى الله عليه وسلم كوكي أمو صحابة النبي صلى الله عليه وآله وسلم أتبو بألوما النبي صلى الله عليه وآله وسلم إتوالوني كلي يوند الله سبحانه وتعالى يوم جاء إبرياتي إدام الفتاوى الفتاوى إبرياتي إدام أني أمانشي ni ijoko ti o ba gbeyin osu bayi awon ijoko dan leko wa ile ta fi man katira tafsirul karim arrahman fi tafsiri kalam almannan ati alqawl almufid ala kitab altawhid awon ijoko mejeji ati o ba di pari osu ijoko to ba gbeyin osu aman lo awon ijoko yen lati fi gba awon ibere so la de fi se awon idahun si awon ibere ti awon yan ba ni lati fi se ibere ati idahun ele ti a pe ni alfa tawa pelu yonda Allah subhanahu wa ta'ala loni nani bi a se man se be na ni a se ma se inshallah karim so dáhùn àwọn ìbéèrè tí ó wà nílẹ̀ àwọn ìbéèrè tí wọ́n ti kọ́ tí wọ́n ti fi ránṣẹ́ inshallah karim á dáhùn ìbéèrè yẹn so bákan náà àwọn ìbéèrè tí wọ́n bá kọ ránṣẹ́ lórí afẹ́fẹ́ á dáhùn ìbéèrè yẹn náà so àtàwọn eléyìí tí Allah subhanahu wa ta'ala bá tún ní kí á rí gbà so bí Allah subhanahu wa ta'ala bá ṣe fún wa ní ààyè tó bá ṣe fún wa nígbà láàyè láti rí àwọn ìbéèrè yẹn dáhùn wọ́n bá ṣe yọ̀ǹda àsìkò fún wa so pẹ̀lú pẹ̀lú ọba Allah subhanahu wa ta'ala á dáhùn sí àwọn ìbéèrè yẹn so wọ́n bẹ̀rẹ̀ sí ka àwọn ìbéèrè yẹn báyìí náà bismillah. Wọ́n ti pè é naam oníbèrè wọ́n á bèrè nípa sísan gbèsè awẹ fún òbí yàn tó kú wọ́n ní òbí àwọn tí wọ́n kú ọlọ́run bá dìkà kó foríjì wọn kí ó fọrùn kẹwọn sọ wá jẹ gbèsè awẹ ramadan eléyìí tí wọn láǹfààní àti gbà tí wọn fi jáde láyé gẹgẹ bí ọmọ tó lẹkọọ sí islam tó sì nífẹẹ òbí rẹ tó dẹ jẹ ọmọ tí ó ń ṣe dáadáa sí òbí so àwọn wá àwọn ń gbìyànjú láti bá òbí àwọn tí wọn ṣaláìsí tó ń jẹ lọwọ bá nípè àwọn ń gbìyànjú àti bá wọn san àwọn gbèsè àwọn ẹran tí wọn jẹ gẹgẹ bí islam bí ó ṣe gbé kalẹ̀ bí Allah subhanahu wa ta'ala bó ṣe pawá láṣẹ bí anabi sallallahu alaihi wasallam ṣe pawá láṣẹ nígbà tí a bá jẹ Allah subhanahu wa ta'ala ní gbèsè tá a fi lọ sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala so wọ́n ní àwọn àwẹ̀ yìí wà ní àwọn wà wò pé sáwọn lè máa fi àwọn àwẹ̀ yẹn sí ọjọ́ monday àti ọjọ́ thursday so kí àwọn ọmọ wa gbà pẹ̀lú àwọn àníyàn ọjọ́ yẹn náà ìyẹn ni pé káwọn ọmọ gbà pẹ̀lú àníyàn méjì àwọn ọmọ gba àwẹ̀ gbèsè yẹn àwọn sì tọ́ láàní apá àwọn ṣe kíni àwọn sì àtàtọ́ wúrẹ̀ àwọn ń gba àwẹ̀ sunna àwẹ̀ nafila eléyìí tí a mọ̀ ń gbà lọ́jọ́ monday àti ọjọ́ thursday ìdáhùn ni pé wọn lè ṣe bẹ́ẹ̀ wọn lè ṣe bẹ́ẹ̀ so kí wọ́n
gba àwọn àwẹ̀ yẹn lọ́jọ́ mi kan wá fi àwọn ọjọ́ Monday àti Thursday yẹn kan wá fi gba àwẹ̀ sunna ilé ìta mọ́ gbà ní Monday àti Thursday so kan wá fi gbà tó bá yẹ sí pé àwẹ̀ kan tí ó bọ́ sọ́jọ́ Monday àbọ́jọ́ Thursday pẹ̀lú ìpè gbogbo Allah subhanahu wa ta'ala ni tí wọ́n sì jẹ́ ẹni tó máa ń gba Monday àti Thursday tẹ́lẹ̀ àwẹ̀ kan wá bọ́ sọ́jọ́ yẹn just pé Allah subhanahu wa ta'ala ló pè gbogbo rẹ̀ bẹ́ẹ̀ kí ti pé yàn èèyàn máa gbé lọ sí ọjọ́ yẹn Allah subhanahu wa ta'ala ló pè gbogbo rẹ̀ bẹ́ẹ̀ so èèyàn máa gba dáadáa méjì tí wọ́n bá ń gba pẹ̀lú àníyàn méjèèjì akọ́rọ́mọkọ́mọ́ lọ àwẹ̀ ayyamul bidh 13 14 15 ìkan náà àwọn àwẹ̀ ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn wá bọ́ sí Monday àbí kan nínú ẹ̀ ó bọ́ sí Thursday èèyàn sì jẹ́ ẹni tó máa ń gba àwẹ̀ Monday àti Thursday tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó sì tó fẹ́ gba àwẹ̀ ayyamul bidh yẹn àwọn ọjọ́ tí òru rẹ̀ máa ń funfun tí alẹ́ rẹ̀ máa ń funfun tó fi ń pè ní ayyamul bidh àwọn àwẹ̀ ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrìnlá àti ọjọ́ kẹẹ̀ẹ́dógún yẹn ìyẹn fẹ́ gbà ó wá bọ́ sí ìkan náà àwọn ọjọ́ méjèèjì ìyẹn sì jẹ́ ẹni tó máa ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ irú yẹn lèèyàn lè gbà pẹ̀lú irú àníyàn bẹ́ẹ̀ àbí àwẹ̀ ọjọ́ arọ́fà ìyẹn tó máa ń gba Monday dáadáa tẹ́lẹ̀ ó máa ń gba Thursday dáadáa tẹ́lẹ̀ àwẹ̀ ọjọ́ arọ́fà wá bọ́ sí Monday àwọn ọjọ́ Thursday ìyẹn lè gbà àbáwọn àwẹ̀ míì náà bóyá àwẹ̀ àṣùrọ̀ àti tàṣùá àti àṣùrọ̀ ó bọ́ sí ìkan náà àwọn ọjọ́ méjèèjì ìyẹn sì máa ń gba ọjọ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ dáadáa so yẹn lè gbá pẹ̀lú àníyàn méjèèjì yẹn ṣùgbọ́n tó bá yẹ pé àwẹ̀ tí è ṣe pé ọlọ́run ọba lọ́ subhanahu wa ta'ala ni ó ń gbé wá bẹ́ẹ̀ tí è ṣe pé àkọọ́lẹ̀ àlọ́ subhanahu wa ta'ala àti gbogbo àlọ́ subhanahu wa ta'ala ló fi bọ́ síbẹ̀ ìwọ gangan ló fẹ́ mọ́ gbé lọ bẹ́ẹ̀ á ní kò lẹ́tọ̀ bẹ́ẹ̀ wá ọjọ́ míì fún yẹn kò sì wá ọjọ́ míì a kò sì fi àwọn ọjọ́ Monday àti Thursday yẹn lẹ̀ fún àwẹ̀ tó náfìlà tó fẹ́ gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ so bí ó ṣe kí èèyàn ṣe ni náà ní wà ń tún fẹ́ kún lọ xẹ́rọ. wọ́n bá ń béèrè nípa àdìs tó sọ pé máa ń ra ẹni tó lè lẹ́yìn fún sáà ìyàwó ní ìpínlẹ̀ kan náà wípé kí ni àlàyé nípa àdìs tó àlàyé tó kọ̀ rẹ̀ torí àwọn ọkọ̀ tápàsí nípa sọ pé ìdókò túmọ̀ sí ẹni pé tí a bá ti rà náà ní àlábá àjọgbé yẹn ní ìlú ọ̀hún nílé ayé ń ba ibi yẹn ní oṣù lọ́kàn. sọ wọ́n ní kí ni àlàyé tó wà lórí hadith wo من رآني في المنام فسوف يراني في اليقظة حديثي واني صويقي من رآني في المنام بقواني كان تباري من لجور فسوف يراني في اليقظة يرواني بينا يوقع داري من لجوائي يعني تباري من لجور تباري من لجوال لا يرواني بي يوقع داري من lójú ayé so wọ́n ní kí ni àgbọ́yé hadith yìí kí ni àgbọ́yé hadith yìí wọ́n nítorí pé àfáà ní sufi kan ó lu hadith yẹn láti fi ṣẹ̀rí gẹ́gẹ́ bí rújú lórí pé ó possible kí èèyàn rí ànábì lójú ayé báyìí so ó possible kí èèyàn rí ànábì sallallahu alayhi wa sallam lójú ayé báyìí ṣẹ̀pá ànábì ti kú so ìgbàgbọ́ àwọn oníṣòfíìsì ni wípé tó ti bá ànábì ṣe kú yẹn náà èèyàn sì lè pàdé ànábì lójú ayé èèyàn sì lè rí ànábì lójú fètètè báyìí ní fètètè lójú ayé so kódà àwọn ọmọ parọ́ wípé àwọn pàdé ànábì sallallahu alayhi wa sallam lójú ayé báyìí ànábì dẹ̀ fún àwọn ní ìjọsìn báyìí ìjọsìn báyìí ó fáwọn láwọn iṣẹ́ báyìí àwọn iṣẹ́ báyìí káwọn lọ́mọ ṣe káwọn lọ́mọ ṣá so wọ́n máa ń parọ́ àwọn ọ̀rọ̀ yẹn gan àwọn ń parọ́ àwọn ọ̀rọ̀ yẹn gan so láwọn onísúfí tí wọ́n jẹ́ ọ̀bọ̀látú almutasawifa ọ̀bọ̀látú almutasawifa àwọn aláṣẹ jù nínú àwọn onísúfí kò sí onísúfí gàgà tó dáa o wọ́n kà ṣe kí ni wọ́n kà burú ju àwọn lọ ni àwọn aláṣẹ jù yẹn tó burú ju àwọn tí wọ́n tó fi àṣẹ jù kó tiwọn náà lọ so bó ti ẹ̀yẹ́ pé gbogbo súfí láti pèlélẹ̀ náà ni kò sí kankan ń bẹ tí ìṣàṣẹ jù wọ́n kà burú ju àwọn lọ wọ́n ṣàṣẹ jù ju àwọn lọ sùlàfín pa wọn kan ní rúlátùl mutasawifa àbíká sọ pé alrúlátùl mutasawifa alrúlátùl mutasawifa àwọn onísúfí aláṣẹ jù
tó yẹ pé tí wọ́n tún yẹ gíní tí wọ́n tún ó tún lágbára níbi àṣejù yẹn ju àwọn tó kù lọ. So àwọn orú àwọn onísúfí bẹ́ẹ̀ wọ́n mọ́ parọ́ nípa àwọn pàdé ànábì sọ̀lá ọ̀sọ̀lá. So wọ́n lo onísúfí kan ti wá lo ọ̀rọ̀ yìí rí gẹ́gẹ́ bí ẹ̀rí wípé ó pọ́síbù dáadáa kí n rí ànábì lójú ayé. So wa ni eri ni pe anabi so pe mara'ani fil manami fa sawfa yarani fil yaqdha al hadith fi maqal al hadith fihi maqal hadithi rawa lori egan inda ahli al fan inda ahli al fan wa sina'ati al hadithiyya lodo awon afa oni ma nipa hadith lọ́kùnrin àwọn onímọ̀ nípa hadith. Hadal hadith fi hima kọl ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ gan ọ̀rọ̀ wà lórí ẹ̀. So a ṣẹwárí agbóyin hadith yẹn gan insọ́ha alhadith agbóyin rẹ̀ gan ṣe bí onísúfin ẹ̀ ṣe kí ni bóyẹ tú torí wípé kò rọrùn láyé fún ẹni kankan báyìí wàfáàtì nàbí yìí sallallahu alayhi wa sallam wà báyìí mọ́tí lẹ́yìn ìgbà tí ànábì sallallahu alayhi wa sallam tó ti kúta kò rọrùn fíyàn kankan kó rí ànábì lójú ayé láti rí ànábì sallallahu alayhi wa sallam ní ojú ayé torí pé èèyàn tó bá ti ku torí pé mamata fakat kọ́mat kìyàmàtò gbogbo ẹnikẹni tó bá ti lè kú báyìí alkìyàmà rẹ̀ ti bẹ̀rẹ̀ ni ẹ́ kò lè wá sílé ayé ma kódà ẹni tó bá gbà wípé tó bá ládì sọ́kàn tó bá nígbàgbọ́ wípé àwọn òkú wa tó máa padà wá sáyé èyàn sì lè rí wọn lójú ayé tó padà wá sílé ayé irú ẹni bẹ́ẹ̀ ó ti di kẹfìrí pẹ̀lú ìgbàgbọ́ ẹ̀. Ìgbàgbọ́ tanasukhul arwah akudaya. So ọlọ́ọ̀bà lọ ṣùgbọ́n tààlá kí ó ṣọ́wá níbi àwọn ìgbàgbọ́ burúkú àwọn ìgbàgbọ́ kéfèrí. So kò pọ́ síbò kí ẹ̀rí ànẹ́bì sọ̀lọ́lá ṣọ̀rọ̀ lójú ayé tó bá yẹ kó bá rọrùn kí ẹ̀rí ànẹ́bì lójú ayé ni àwọn sọ̀hábà wọn bá rí ànábì sọ̀lọ́lá ṣàlù lójú ayé nígbàtí àwọn wàhálà kan àtàwọn ìfàǹfà kan tó bẹ̀lẹ̀ láàrin wọn ànábì bá yọ sí wọn kò bá bá wọn yẹn jú ẹ̀ tánà ìbálẹ̀ ti yọjú sí wọn tó bá ti bá wọn yẹn jú ẹ̀ ẹ̀mọ̀ pé ìwú ẹ̀ ti parí ni ibi tánà bá sọ sí náà ni wọ́n ṣe kí ni ibẹ̀ náà ni wọ́n dúró sí ibẹ̀ náà ni wọ́n darí ẹ̀ sí ìtúwọ́ dẹ̀ lò náà ni. So àmọ́ tó ń bí kò ṣe kí ni kò pọ́síbù fún ànábì lẹ́yìn ìgbà tó ti kú tán kó tún padà wá sílé ayé mọ́. So nítorí àhadíìfì yẹn ò ṣe kí ni kò lálàáfíà gan kò lálàáfíà rárá. So wàhálà fardì síhàtì hadith tábà tó ẹ̀kọ́ sọ́kọ́ lálàáfíà gan tó ń bí kò lálàáfíà kì í tún ṣe nǹkan tó túmọ̀ sí ni. Mara ani fi manam ẹni tó bá rí mi lójú oorun fàṣàwùfà yàrá ní fìlíàkùlọ̀ ó ṣe é ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ gbẹ̀dẹ̀ kìyàmà tí ẹ bá rí ànábì lójú ó rọrùn dáadáa kírú yẹn bẹ́ẹ̀ kó jẹ́ sí pé yóò rí ànábì sọ̀lọ́lá ọ̀sánà fìlíàkùlọ̀ lọ́jọ́ gbẹ̀dẹ̀ kìyàmà. So yẹn náà tó ní ga èèyàn bá máa rí ànábì lójú oorun ṣé kò ní rí ànábì fìlíàkùlọ̀ lọ́jọ́ gbẹ̀dẹ̀ kìyàmà yóò rí ànábì lọ́jọ́ gbẹ̀dẹ̀ kìyàmà yàkùlọ̀ tẹ̀. So ló fi jẹ́ pé gbogbo àwọn ọ̀nà tí wọ́n ń gbà tó ń gbé ọ̀rọ̀ yẹn gbà kò sí kankan nínú ẹ̀ tó ṣe kí ni tó lọ kò sí kankan nínú ẹ̀ tó lọ. So hadith yẹn dẹni tí ò ṣe kí ni tí ò fẹsẹ̀ rìn lẹni tí ò lálàáfíà ni hadith tí ò lálàáfíà ni. So àwọn onísúfí ni wọ́n máa ń ṣe kí ni wọ́n máa ń gbárò àwọn hadith yìí mú àwọn náà máa ń gbà mú. So láti fi pèpè sí ojú ọ̀nà àánú wọn àti ìròrí burúkú tó ń gbé káàkiri káàdì sọ pé àwọn pàdé ànábì lójú ayé ó fáwọn ní nkankan tí ò fẹ́ lómi. So nínú àwọn àdádálẹ̀ wọn tó fẹ́ẹ́ fi sínú ẹ̀sìn ọlọ́pàá lè kẹ́rẹ́ fún ṣọwọ́ bẹ̀ náà ni wọ́n ń tuntun sáàkùn fún ṣẹ́ náà.
wọ́n ní tó kù bá kú láwùjọ wa tó wá fẹ́ lọ sí ògún ní tẹ́ inú àwọn ọ̀nà tá fi ń gbókù lọ sí tẹ́ òun náà nìkan gbé sínú mọ́tò tó wáyé pé ibi tó jìnà ni ibi tó jìnà sí tẹ́ ni so in tó rọrùn jù náà nìkan gbé sínú mọ́tò so wọ́n máa ń gbókù sínú mọ́tò tí wọ́n fi gbé òkú lọ sí tẹ́ láti lọ sí òkú ní tẹ́ so wọ́n ní mọ́tò tí wọ́n fi ń gbókù yìí inú àwọn àṣà tó gbajúmọ̀ láwùjọ wa òun náà ni wọ́n máa ń já ewé sí ara mọ́tò yẹn bóyá iwájú mọ́tò yẹn wọ́n fi wé ha iwájú mọ́tò yẹn so wọ́n wá ní wọ́n ní ìgbàgbọ́ lórí ewé tó ń já yẹn ìgbàgbọ́ wọn ni pé táwọn ò bá jáwé sára mọ́tò yẹn káwọn fi wé ha ara mọ́tò yẹn mọ́tò yìí ò ní lọ mọ́tò yìí ò takú kò ní lọ so pé ní ìdájọ́ ilé àṣẹ́rí tó bá tiẹ̀ jẹ́ sí pé wọ́n jáwé sára mọ́tò yẹn láti sàmì pé mọ́tò yìí o mọ́tò ti ń gbókù lọ ni o tí wọ́n lè mọ̀ pé mọ́tò yìí mọ́tò kú ni wọ́n ń gbókù lọ ni táwọn yóò lè bọ̀wọ̀ fún irú mọ́tò bẹ́ẹ̀ tó sì lè bọ̀wọ̀ fún òkú yẹn ṣe pé àwọn èèyàn wọ ara ro àwọn yóò gbá òkú náà gbé lọ yìí o so àwọn èèyàn tó bá wà ń jòkó náà níbi tó bá ti ń gbé kọjá wọ́n lè dìde láti pọ́n ẹ̀mí ilé ṣe pé sunna nabi sallallahu alaihi wasallam kódà kọjá òkú kẹfẹ́ ní náà gbé lọ nabi sallallahu alaihi wasallam máa dìde láti fi pọ́n ẹ̀mí ilé ẹ̀mí ọmọ èèyàn kì í ṣe bí kẹfẹ́ ní yàrá pọ́n lé so àwọn èèyàn lè ra àǹfààní àti ìṣẹ̀sìn yẹn wọ́n lè fi ṣàpọ́nlé wọ́n lè fi tẹ̀lé sunna nabi sallallahu alaihi wasallam tó bá yẹ pé nítorí ìyẹn wọ́n fi ń jáwé síwájú mọ́tò láti fi sàmì mọ́tò tí wọ́n fi ń gbé òkú lọ àbá sọ pé kò sí kan tó burú bẹ́ẹ̀ ṣùgbọ́n àdìsọ́ kan tí wọ́n fi sí yẹn pé tán àbá ti jáwé sí iwájú mọ́tò yẹn mọ́tò yìí ni lọ irọ́ pátápátá gbà ni irọ́ yányán ni àìmọye mọ́tò táwa ti fi gbé kúta jáwé kankan síbẹ̀ tó sì lọ àbí irọ́ lásán tó ń pa fúnra wọn wọ́n ní sí wá jẹ́ petrol tí mọ́tò fi rìn àbí irọ́ lásán tó ń pa fúnra yín yọrọ pátápátá gbà ni lára àwọn ìgbàgbọ́ burúkú tí ń bẹ ń lẹ yorùbá nìyẹn tó máa ń pè ní kí ni al-khurafat wal-khuza'ibilat àwọn náà ń pè ní superstition àwọn ìgbàgbọ́ yorùbá tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ àwọn ìgbàgbọ́ yẹn takò ìgbàgbọ́ tó lálàáfíà o wọ́n takò ẹ̀sìn o kí wọ́n nígbàgbọ́ yìí pé téèyàn bá já ewé sí ara mọ́tò téèyàn fi ń gbé òkú kéèyàn fi wé ha ara mọ́tò téèyàn fi ń gbókù mọ́tò yìí ò nílé rìn kò ní lọ ìgbàgbọ́ burúkú ni ìgbàgbọ́ tó kú bá ẹ̀sìn yẹn ni àwa mùsùlùmí gbọdọ̀ ní gbogbo àgbọ́ jákujákujákú bẹ́yẹn kò dẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ kò sì nípìnlẹ̀ kankan kò síbi tó ti wá nínú mímọ̀ kò lákọọ́lẹ̀ nínú mímọ̀ ìròrí àwọn èèyàn kan tí wọn nígbàgbọ́ tí ẹ̀sìn ò yé wọn kò náà ní gbogbo àwọn nǹkan bẹ́yẹn mùsùlùmí gbọdọ̀ jìnà sí gbogbo àwọn ìròyìn jákujákú bẹ́yẹn náà. Oya ẹka Marik Santa Lawrence. DNA test. So wọ́n ní kí a ṣàlàyé lórí mímọ̀ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ èyí tó ń pè ní DNA láti fi rinlẹ̀ kó lè dá èèyàn lójú dáadáa pé ọmọ yìí ọmọ mi ni àbí kì í sọmọ mi DNA test so wọ́n ní kásàlà yìí nípa rẹ̀ ṣẹ́rí àwọn tí ń ṣe DNA test wọ́n ń dààmú ara wọn ni wọ́n sì lówó tó fẹ́ ná torí pé tẹ́sì yẹn wọ́n bá ṣe máa ń gbọ́ láì pọ́ wọ́n so torí ó ṣẹ̀ṣẹ̀ délé ayé náà ni àmọ́ rí tẹ́lẹ̀ àmọ́ DNA kan rí tẹ́lẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ dá ayé náà ni so ìwọ́n tó bá fẹ́ tó lówó tó fẹ́ ná sófò bóyá ò rí ibi tó yẹ kó náwó sí lájúrú ojú ọ̀nà náà bá tọ́pọ̀ lẹ́tí ẹ̀ lè náwó sí òun náà máa kó lọ́pọ̀ fẹ́ náwó sí orí DNA kan láti fi kọ̀nfàmù bóyá ọmọ yẹn ọmọ rẹ ni àbí kìí sọmọ rẹ tíyàwó rẹ ọba máa rìn ọkùnrin tí èsì wá sí oníwà pàlàpàlà èwo ló ń ṣe DNA test káàkiri sí ṣé rí in tó sọnù nínú ìgbésí ayé àwọn èèyàn gángan lẹ̀sìn ẹ̀sìn lọ́sọnù nínú ìgbésí ayé àwọn èèyàn tí ìgbésí ayé àwọn èèyàn fi dojú rú bẹ́ẹ̀
to bi me ko si fokan bale laarin oko ati yawo toko ba ti ku nle abi ko si nibi ti yawo re wa o ka re obale lori yawo re tori po ma pe yawo n go be ru olohun ba ko si leko esin ko si lesi kan ti o fi lokan bale lori yawo yen pe a eleyin be ru olohun ba ko le se yaburu ko le se maje ko le se sina be lokan yawo na bale lori oko toko ba si jade nle okan ti e na bale ma toro ma popo na be ru olohun. So ti o ma je ijanu fun lati ma se baje ai ni esin yen ohun lo fa pe a boya ai ohun fe ma ko le dawo roju pe omo ohun lo ma yi ko fa lo se DNA test ko fa lo se DNA test now ti awo re ba gbe oyun wale ti o ba fi le deny oyun yen esi ti ko wa ba sise kini ba sise daju e oyun ti yawo re ni to deny re pe oko loloyun yen yawo re si ni iwo loloyun iwo ni iwo ko loloyun en to ku ni pe eyin mejeji e se kini e burasi ibura le merin ele karun ohun wa ni ifi ipele ifi ipele en to pe ni al mula'ana ni abi al li'an almula'anatu aw al-li'an itan ko be ni ki oko ati yawo ti won di jonjiyan lori oyun lori oma emi mo ni iwo lo ni emi ko yawo lo ko lo loyun oko lo nko lo loyun yawo lo ko lo lomo oko lo nko lo lomo wa jo nfa nto ku ni pe oya e wa se kini e wa bura le merin leyin elekerin yen e fi pesi eleka tí wọ́n bá fi lè fi pè sí a ní kọ́kọ́ búra pé òun kọ́ lòun lóyún lẹ́ẹ̀mẹrin ó sì búra tó bá fẹ́ tó bá dẹ́lẹ̀ karùn-ún àwà sí wà sí fún ìṣòrélè ìtọ́fẹ́ sọ yìí ó sori gbó sófò ní o ó sì òfò gidi ó sì ẹ̀sìn láyé àtàlùkìyà àmà bẹ̀rù ọlọ́run bá allah tó bá yẹ pé ìwọ ló lóyún má sọ pé ìwọ kọ́ ló ní o torí pé èpè tó fẹ́ gbéra rẹ́sẹ́ yìí ogun ní sí nímú o èpè sí níjà o èpè ó mú ọ gidi ọ àrọ̀ọ̀rọ̀ máa o ọjà ni wọ́n sẹ̀ náà ni ọya ṣe pé tó bá ti ṣe pé àwọn sọ fún ìyàwó náà ọya ìwọ náà ìbúra lẹ́ẹ̀mẹrin pọ́kọ ló lọ ma ọkọ ló sì lóyún ó búra lákọ̀ọ́kọ́ ó búra lẹ́ẹ̀kejì ó búra lẹ́ẹ̀kẹta ó búra lẹ́ẹ̀kẹrin tó bá dẹ́lẹ̀ karùn-ún wá sí wá sí fún náà pé ẹ̀ méjì ń pàdánù rọ o bẹ́ẹ̀ ti ń parọ́ ọba mọ́ ẹni tó ń parọ́ fún ọba mọ́ ẹni tí ń parọ́ mọ́ o bẹ̀rù ọlọ́run bá o tó wá fi lè gbé rẹ sí pé ìpé ó mú ọ wọ́n ṣe wá sí fún ní tó wà ń bí ìpèrè nkankan tó náà bá fi lè ṣe pè lẹ́lẹ̀ karùn-ún ní tó kù ní pé àwọn méjèèjì wọn lè fẹ́ra àwọn ọmọláyé wọn lè fẹ́ra àwọn ọmọláyé wọ́n ti pín yà nìyẹn finally ó dà kò sátúnṣe máa pọ́n lọ nìyẹn náà irú ọmọ bẹ́ẹ̀ wá ní obìnrin ni wọ́n gbé fún wọn ní gbé fọkùnrin obìnrin ni wọ́n gbé fún ṣùgbọ́n ọmọ tí ọkùnrin ń kílèmù kóhùn lòun ni ọkùnrin míì níta náà wá ń kílèmù kóhùn lòun lọ́mọ àwọn ọkùnrin méjì wá ń kílèmù ọmọ kan ìdájọ́ ni wípé ẹni tí ó lẹ́tọ̀ọ́ sí ibùsùn obìnrin yẹn tó ní ìgì lórí obìnrin yẹn lágbọ́mọ fún kódà kọ́ bá àjọ ti tàbí ìmúmu lókùn pàtó ẹ pa àwọn méjèèjì náà jọ ń kílèmù ẹ̀yẹ níta fi yanjú ẹnìyẹn kò ń sọ̀rọ̀ DNA kò ń ṣe ọ̀rọ̀ DNA ókè tí DNA bá fèèlì nǹkan abẹ́ rèwé kò lè fèèlì ṣe rèwé kò lè fèèlì ọlọ́run bá nìkan lọ́ba tó ṣe gbára lé tó fọkàn balẹ̀ pátápátá tó ṣe fọkàn balẹ̀ lé lórí ṣe bí oníṣẹ́ náà fi ń wò ṣe bá àwọn kankan ni wọ́n yẹ̀ wò tó bá ṣe mistake nǹkan àbí oníṣẹ́ bá fèèlì nǹkan so bí ó sì fèèlì náà bí wọ́n ṣe mistake náà gbogbo ẹ̀ náà ni kò ṣe ṣe kíni kò ṣe gbára lé kò ṣe gbára lé so tí ó bá ti di pé ọ̀rọ̀ ọmọ fẹ́ máa dájà lẹ̀ ó ti ní bá ṣe yanjú ẹ̀ so àwọn ọ̀nà wà tá a gbà yanjú ẹ̀ nínú ẹ̀sìn islam tí ó sì ní dá wàhálà lẹ̀ tá a sì yanjú ẹ̀ bí ọlọ́run bá lọ́sùn wọn tàbí ká yanjú ẹ̀ so a ní bùkátà sí à ń ṣe DNA kankan a ní bùkátà sí ìwọ tó mọ̀ sí ìdìjà láàrin wa àti ìyàwó rẹ fẹ́ pé ọkàn rẹ balẹ̀ lórí ìyàwó rẹ so gbogbo àwọn ọmọ rẹ sì ní orí pé ìyàwó rẹ náà bí fún èwo ní bùkátà tó wá ní sí DNA kò ní wà dọ́gbùsùọ̀ ayẹ́pẹ́ olówó tó fẹ́ ná dànù ni
Okay, tó bá padà wá tí rìsọ́ ti bá wá sọ wípé ọmọ yẹn yìí sọ ọmọ rẹ̀ ń kọ́ kò ṣẹ̀jẹ̀ rẹ̀ ọ̀n pé fẹ́ kó ra ẹ sí ìbànújẹ́ ayérayé ni ọkànfẹ́ kó rẹ sínú àyè ní fọkànbalẹ̀ àtàyè ṣégíní àti ìbànújẹ́ àìrí rí dùnú ọfẹ́ kó rẹ sí yẹn so a ní bùkátà sí jàre náà wọ́n tún fẹ́ jẹ́ ọkùnrin ọ̀fẹ́ Àwọn ni ìmọ̀ràn wọn la fẹ́ fún àwọn lórí ìṣẹ̀lẹ̀ tó mọ́ ń ṣẹlẹ̀ sáwọn. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Wọ́n ni tí Mùsíbà bá ti ṣẹlẹ̀ sáwọn, Mùsíbà mọ́ ń ṣẹlẹ̀ sáwọn, àdáwò mọ́ ń ṣẹlẹ̀ sí wọn. Lọ́pàá lè ká kọ́ ṣọ́wà ń bẹ̀ kọ́ sọ́wà kún bí Mùsíbà, kọ́ sọ́wà kún bí àwọn àdánwò. So wọ́n ní tí àwọn ọmọ sọ ìbò yìí, àwọn Mùsíbà yìí tó bá ti bá wọn tó bá ṣẹlẹ̀ sáwọn, tádàwọn bá ṣẹlẹ̀ sáwọn, àwọn máa ń lérò pé wọ́n ń se àwọn ni. Ìgbàgbọ́ àwọn ibi tó máa ń lọ òun náà ni pé wọ́n ń se àwọn ni, wọ́n ń sàsáwọn ni. Wọ́n ní kódà lọ́pọ̀lọpọ̀ gbà làwọn máa ń lérò pé bóyá ilé tí mo wà yìí gan-an tẹ̀ ti ń ṣe mí ga. So yóò máa wá se àwọn nínú ọkàn pé káwọn tiẹ̀ kú òun lé yìí jáde, káwọn kú òun lé yìí. So gbogbo àwọn irú wàhálà tí ń ṣẹlẹ̀ sáwọn yìí táwọn bá ti kú òun lé yìí nísìnyí, bóyá kò ní ṣẹlẹ̀ sáwọn mọ́ torí pé bóyá lóyìn náà ti ń ṣẹlẹ̀ náà ti ń sàsáwọn. Wọ́n ní ṣe nǹkan táwọn ń sọ ẹyọ́ ní ṣe nǹkan táwọn ń ṣe yẹn àti nǹkan táwọn ń rò yẹn ṣé kò ti kó sí ẹbọ bẹ́ẹ̀ ni ó ti ń kó sí ẹbọ. Ìgbàgbọ́ yẹn ti kíni ó ti ní ìyọnu ó ti ní ṣòro ìgbàgbọ́ yẹn ti ní problem. Mùsùlùmí tí Mùsíbà bá ṣẹlẹ̀ sí wa ọ̀dọ́ ọlọ́run ọba ní ọkàn wo darí lọ. Ọ̀dọ́ ọlọ́run ọba lọ Subhanahu wa ta'ala ibẹ̀ lọ́kàn wa ni ó sẹ́rí sí. Ò ní ó sẹ́rí padà sí pé látọ̀dọ̀ ọlọ́run ọba lọ Subhanahu wa ta'ala ní nǹkan ẹ ti wá. Torí pé àwọn nùsùsù pọ̀ nínú Al-Qur'an tọ́lọ́ ọba àlejò àti jẹ́ pé àwọn ọmọ sọ ìbò tó bá ṣẹlẹ̀ sí wa Mùsíbà tó wá bá wa. Látọ̀dọ̀ Allah Subhanahu wa ta'ala ló ti wá. Àbélé tó jẹ́ sí pé àtọ̀dọ̀ Allah ló ti wá ṣùgbọ́n àwọn àdá fọwọ́ ara wa fà á. Níta fọwọ́ ara wa fà òun ló fa kí ni bọ́lá wọn bá lè kẹ́lá ṣe fi nǹkan yẹn bó ṣe fi kàn wá bó ṣe gbé nǹkan yẹn bá wa. Àwọn míì náà táà sì fọwọ́ ara wa fà ọlọ́run bá lè kẹ́lá fi ń dá wa wò ni ó fi ń ṣàdánwò fún wa ni. So gbogbo àfihàn tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí wa ọkàn wọn gbọdọ̀ máa lọ sọ́dọ̀ àwọn èèyàn pé àwọn náà fi nǹkan yẹn kàn wá torí pé kò sẹ́dá kankan tó lè fa burú ṣe wá. Ó láyò sí ìbáná ìlà máa kátàbà lọ́hùn lánàá. Ìlànà bí wọ́n sọ fún wọn wípé láyò sí ìbáná kò sí nǹkan kan tó lè bá wa ní Mùsíbà ìlà máa kátàbà lọ́hùn lánàá. Àfi tọ́lọ́ ọba lọ Subhanahu wa ta'ala tó bá ti kọ́ọ́lẹ̀ fún wa tó bá ti kọ́ọ́lẹ̀ wa nígbìyàn bá wa ni. Wà má asọ́bàkùnmí Mùsíbà tí ń famínà lọ gbogbo àdánwò tó bá bá yín Mùsíbà tó bá yín látọ̀dọ̀ lọ́wọ́ bá ló ti wá. Ayà mi sọ pé wà má asọ́bàkùnmí Mùsíbà tí ń famínà kásábàt àìdíkún wàyà àfọ̀n kẹfì. Gbogbo àdánwò tó bá bá yín ìǹtẹ̀ fọwọ́ ara yín fà ní ìǹtẹ̀ fọwọ́ ara yín ṣe lọ fà àdánwò yẹn wà yà àfọ̀n kẹfì. Kódà ọlọ́run ọba ìlú tí wọ́n máa ń ṣe àmójúkú fọ́pọ̀lọpọ̀ rẹ̀ ni ó fi jẹ́ sí pé àdáwò yóò fi pọ̀ jù báyẹn lọ ọlọ́run ọba ìlú tí wọ́n ń ṣàmójúkú. So ọlọ́run ọba lọ́sùn máa ń tẹ́lá kọ́dà kó máa forí jẹ wá kó máa sọ wá kó níbi àwọn ìfọwọ́ ara wa fa àwọn nǹkan tí ó fa wàhálà sí wa lọ́rùn lọ́dọ̀ Subhanahu wa ta'ala. So gbogbo tó bá bá wa ní Mùsíbà látọ̀dọ̀ Allah Subhanahu wa ta'ala ló ti wá. Látọ̀dọ̀ Allah Subhanahu wa ta'ala ló ti wá. Ọ̀dọ̀ Allah Subhanahu wa ta'ala lẹ́mi wá gbọ́dọ̀ máa darí sí kì í ṣe lọ́dún èèyàn yá àbí àwọn ìyáálé wa tí mo fún lówó ni torí pé àtìgbà tí mo ti fún wọn lówó ni ti rí iṣẹ́ gbà máa wo iṣẹ́ yẹn kà wá dá bóyá àwọn ìyá tí mo yẹ fún lówó yẹn ni bóyá àwọn ìyá yẹn ló ṣàṣì mi ọlá pé wọ́n ti fọwọ́ ba owó tọwọ́ ọdún ti kàn ni ọ̀ ń dààmú ara ẹ. Wàláì ọ̀ ń dààmú ara rẹ ìgbàgbọ́ rẹ ló ti lẹ tó jẹ́ kó mọ ọ̀rọ̀ bẹ́ẹ̀. So kí a mọ̀ pé irú àwọn nǹkan yẹn nǹkan tó máa ń kó bá gbàgbọ́ ni tó sì máa ń sọ̀yàn dẹ́lẹ́bọ̀
òun náà ni kí a máa ṣe kí ni kí a máa fi nǹkan ti sọ́dọ̀ àwọn ẹ̀dá nǹkan tó yẹ kí a fi ti sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala àbí kí a máa gbágbára fún àwọn ẹ̀dá lẹ́yìn Allah subhanahu wa ta'ala gbọ́kàn rẹ kú bẹ́ ma bá tiẹ̀ lọ bọ́lọ̀ bá ní kí lẹ́sẹ̀ lọ́ máa lónìí ẹ láwọn àsìkò yẹn bọ́lọ̀ bá ní kí lẹ́sẹ̀ sákọ̀ rẹ̀ bó sì gbé wá bá òní ẹ so yọnu sí kó o dẹ̀ ṣe kí ni kó o dẹ̀ wọ́n bẹ́ ọlọ́wọ́ bá lọ́ subhanahu wa ta'ala kó o dẹ̀ wo bí tí wọ́n náà bá ṣe kí ni tó bá ti ń ṣàṣìṣe tó fi di kọ́nà bá ní kí lẹ́sẹ̀ gbérù kan yẹn bá so kọ́nà bá ní kí lẹ́sẹ̀ kó ṣàánú wa náà wà á tù. Àdúgbò tó yẹ pé àfọ́ ni sì fi ní ìmọ̀mù náà kálámù dání nínú ẹgbẹ́ wọn lè ní ìmọ̀mù àgbà àdúgbò tó wá jẹ́ bọ́dà bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀ ló ń bí kí lè máa kí wọn ní ẹnu yẹn máa. Àdúgbò tó jẹ́ sí pé onísùfì ni ìmọ̀mù wọn àgbà fáàsì ńlá àdúgbò kódà mú kọ́ dàmú àbí so òun náà ló sì jẹ́ kí ni òun ìmọ̀mù àdúgbò yẹn. Brọ́dà tó wá ń gbénúrà àdúgbò bẹ́ẹ̀ ṣó lè máa kírun lẹ́yìn onísúfì yẹn tó sì jẹ́ àgbà súfì àbíbá òní kò yẹ ṣe. Ìdáhùn ni pé tó bá jẹ́ sí pé onísúfì yẹn tọ́pì lágbà onísúfì yẹn tó sì jẹ́ mọ̀kọ́dàmù yẹn nínú ìlànà àwọn onísúfì tí ń rìn ó sì jẹ́ ìmáàmù àdúgbò tí gbogbo àdúgbò ń kírun lẹ́yìn rẹ̀ àgbà fáàní ládùúgbò yẹn tó bá yẹ pé ìṣe tàṣọ́gbófo rẹ̀ ó mú ẹbọ dání àbó mú ìṣe kẹfìrí dání nínú àwọn àdìsọ́kà àwọn onísúfin tó sọ̀yàn di kẹfìrí bíi wahdatul wujud kágbà pé gbogbo ohun tí ń bẹ pátá gbogbo ẹ̀dá pátá ọlọ́run ọba ni gbogbo wọn ẹyọkan náà ni gbogbo ẹ̀dá tí ń bẹ láyé kí sì lẹ́yọkan yẹn òun náà ni allah. Ẹni tó bá nírú àdìsọ́kà yẹn nínú àwọn onísúfin fahuwa káfíà ó ti di kẹfìrí àbẹ tó ní àdìsọ́kà hello bọ́lọ́wọ́ bá àlékálá ń bẹ lára gbogbo nǹkan ọlọ́wọ́ bá kó sára gbogbo nǹkan irú àdìsọ́kà yẹn ọyàn jáde kúrò nínú ẹ̀sìn islam àbí àwọn àdìsọ́kà tó ń pè ní alhakikatul ilahiya awu alhakikatul muhammadiya pàápàá tó ń pè lọ́wọ́ bá gan àbí pàápàá tó ń pè lánàá nabi sallallahu alaihi wasallam wahdatu wujud náà ni ó padà jáde bí àti halol àdìsọ́kà burúkú ni àbẹ́ni tó gbà pé salatul fatihi ọlọ́lájọ alquran lọ naam àtirọ àwọn àdìsọ́kàn bẹ́ẹ̀ táwọn onísúfì ní láwọn àdìsọ́kàn tó yàn jáde kó rẹ́sì islam abẹ́ni tó yẹ sí pé ṣe kí ni òun yẹ ṣẹ́wù àbó ń ṣe dán ṣàpé àwọn onísúfì lónìí ní gbogbo àwọn ọ̀dànà lédèrèdè yẹn ká máa ṣe jálàbí ká máa yẹ ṣẹ́wù ká máa ṣoògùn ká máa ṣe dán ká máa ṣe oríṣiríṣi àwọn nǹkan burúkú yẹn àwọn agbára burúkú yẹn ká máa lo àlìjẹ̀nú ká máa pè àlìjẹ̀nú tó bá yẹ pé tàṣọ́gbùfù rẹ̀ dé gbogbo oru lẹ́vù yẹn tá a rí pé àwọn ṣèkìyà ti ń bẹ lọ́dọ̀ rẹ̀ ẹbọ àwọn kùfìyàt ìṣekèfìrí ń bẹ lọ́dọ̀ rẹ̀ irú brọ́dà tó bá ń gbérò àdúgbò bẹ́ẹ̀ kọ́ gbọ́dọ̀ kírun lẹ́yìn ìmáàmù yẹn wà lákàrọ̀ mọ́ kò má kírun lẹ́yìn ìmáàmù yẹn torí pé ìmáàmù yẹn ò ṣe kí ni kò nírun ó àwọn tó bá dẹ̀ kírun lẹ́yìn yẹn náà wọ̀n ní nírun irú ìmáàmù bẹ́ẹ̀ kò ṣe kí ni kò nírun àwọn tó bá dẹ̀ ń kírun lẹ́yìn yẹn náà àwọn náà ò nírun so kó lọ́ máa kírun níbòmí kó lọ́ máa kírun níbòmí kó dẹ̀ máa gbìyànjú láti kókò ládùúgbò yẹn kọ́ lọ wá àdúgbò míì tí ó ti máa rẹ́sì sí dáadáa ládùúgbò yẹn ò lè ṣe kí ni kò lè rọ́gbọ́ fún so kò lè rọ́gbọ́ fún àti tó bá yẹ pé bóyá ó rá àwọn ọmọ ìyá tán ìjọ kóra àwọn jọ nílò àdúgbò bẹ́ẹ̀ náà táwọn náà jọ ń kírun so tọ́lọ́run sì ní káyìí gbà wọn káwọn náà máa kóra àwọn jọ ká máa bá dá wọn lọ pẹ̀lú gbọ́ ọlọ́run bá lọ sùn ààrùn tààdá ọlọ́run fọ́ padà ìjọrin sunna rìn lẹ́mẹ̀ yẹn náà torí pé òdodo ni gbogbo bíkíbi tó nílò bá ti dé báyìí yóò bo irọ́ mọ́lẹ̀ wàkùnjá alhakú wàzáhà kọlbátìl ìnàlbátìlá kánà zahùkọ ìlànà ìbí wọn sọ fún yín pé òdodo ti dé yọrọ dẹ̀ ti parẹ́ ìnàlbátìlá kánà zahùkọ dájúdájú yọrọ ìyẹn tó máa ń pòórá ni ìyẹn tó máa ń parẹ́ nígbà tó nílò bá ti dé so ìmọ́lẹ̀ lòdodo òkùnkùn sí nírọ́ so eléyìí ni nǹkan tí a sọ fún brọ́dà bẹ́ẹ̀ irú màá tàgbà brọ́dà bẹ́ẹ̀ nìyẹn ṣùgbọ́n tó bá yẹ pé àgbàfà onísúfì tọ́jà gbàfà àdúgbò tó ti jẹ́ ìmọ̀mù àdúgbò yìí tó bá yẹ pé tàṣọ́gbùfò rẹ̀ ò débi ìmọ̀ ṣẹbọ pẹ̀lú allah subhanahu wa ta'ala kò dẹ̀ débi ìmọ̀ ṣe kẹfẹ́rí pẹ̀lú allah subhanahu wa ta'ala ó dẹ̀ kéré gan ó kéré gan tó bá ní tara wa jẹ́ ó kéré gan kéèyàn tó tara bọ́ tàṣọ́gbùfò dáadáa pàápàá jùlọ tí èèyàn bá gbà tẹ́ríbíyà
kò sí tó fi gba tẹ́rbíyà tó fi jáde nínú tẹ́rbíyà jù kò nígbàgbọ́ wá játí òjú àti olóòrì lọ tó bá ti nílùú gbàgbọ́ yẹn o lè tí jáde tẹ́rbíyà ìwọ́ tó bá dẹ̀ gba tẹ́rbíyà o lè di mukaddam fati ni en to ba fi le ba tasawufu de bi ko ti di muqaddam iru eni be ti pass through tarbiya ni en to ba si pass through tarbiya o gbodo ni gbagbo si wahdati wujud ati hudud o gbodo ro si lori eh aya bi to ba ye pe o ta won je pe o gbagbo wa jade ta wa ko ko ji pe muqaddam fun mi emi o ba won gba kini ye gbo o lo to na ko wa o ma emi o gbagbo ne kan la ya ku sugbon ko se be o si pass through tarbiya o si di muqaddam tori pe to ba ti pass through tarbiya o le di muqaddam laye tori pe o gbowo o gba owo won fun won ni idhini idhnu to si gba tarbiya e je ri to ba ti di timu ko je ri muqaddam to ba ti di yeri ye to e ko won kan fun ta ja te ran òun wọn máa ń ṣerú nǹkan bẹ́yẹn ló yẹ sí pé kò tí ẹ gbogbo ájátì ìrújú ìwò àlúlù ìwò tí ẹ gbọ́ orí kò tí ẹ mọ́gàn kò tí ẹ gbágbọ́ ó sì di muqaddam ayé sí pé muqaddam ẹ kìí ṣe by merit kò gba muqaddam yẹn by merit so honorary muqaddam nìyẹn sọmọ tó bá gba muqaddam by merit a gbọdọ̀ pass through àwọn gẹ́gẹ́ mú sọ ẹjọ́ ìdásá gbọdọ̀ pass through now tọba jẹ aláìmọ̀ká ni masala mi ọ̀tọ̀ ni ẹ awa wo pe ṣerú nǹkan yìí ṣé inú àwọn àlùmọ́rù jẹlíyà ni tó clear òun lè báyìí àbí inú àwọn àlùmọ́rù kọfíyà bí nisba síbi tó ń wà àti àwọn informations tó ní nípa ẹ̀sìn ṣùgbọ́n ìjọba lè káàdì sọ pé ó kìí yá àṣìlẹ̀fẹ́ ni ní àríkẹ́ tó fi jà àbí àti ẹ̀ lè fún gan torí pé irú àwùjọ tẹ́ni yìí wà ìmọ̀ ẹ̀sìn lọ́m̀bẹ̀ dáadáa ìmọ̀ tàwílù dánra òun ni ò ṣe kéde òun ni ò gbìyànjú àti wáyé mà nípa ẹ̀sìn tí yóò fi tó fi sọ pé wọn mọ nǹkan yẹn àlèmọ́ fún excuse so masala mi ọ̀tọ̀ ni ẹjọ́ understand ṣẹ́rí báyé sọ yìí náà ni bá ṣe sọ nìyẹn ní ìdájọ́ mutolak tó bá di muayyan bá ṣe apply rẹ̀ pa fẹ́ èèyàn kan tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ pàtó àbí ta fẹ́ gbèdájọ́ lórí pàtó ó tó nípa gbèdájọ́ lórí muayyan ó láwọn nǹkan tá a máa wù bẹ̀tà bá sọ generally speaking ní mutolak báyìí sọ ni so gbèdájọ́ sunna bó ṣe máa ń rí ni ó clear àbí so tó bá jẹ́ pé ẹni tí ò bá tàṣọ wúfu rẹ̀ débi ìsọ́dìkẹ̀ fèrí ni ààrẹ bọ lọ́dọ̀ rẹ̀ àríkúfù lọ́dọ̀ rẹ̀ so a lè kírun lẹ́yìn rẹ̀ a lè máa kírun lẹ́yìn rẹ̀ tá a bá rẹ́lòmíì tó ṣe gíní tó dáa jùlọ tọ́lọ́lá jùlọ tá a fi tá a máa kírun lẹ́yìn rẹ̀ tó bá ti rẹ́lòmíì tọ́lọ́lá jùlọ tó dáa jùlọ a pa ti à ní kírun lẹ́yìn rẹ̀ láàrín kírun lẹ́yìn tọ́lọ́lá jùlọ yẹn tó bá a bá rẹ́lòmíì mọ́ dípò tá a fi wá máa dárun kí tá a ní kírun jàmọ́ a máa mánéjì náà bẹ́ẹ̀ mọ́mú ti wá kọ̀ ní ti ṣùgbọ́n sí àwọn ọ̀bẹ́ bá rẹ̀ ṣe tó máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rẹ̀ ṣe á bá wọn ṣe ní àbí àkókò máa bá ẹni tí wọ́n rẹ̀. wọ́n ní tàbá bá imam níbi àtàṣàhúrò àkèrò àtàyà ìgbẹ̀yìn ibẹ̀ láti wọ ìran ibẹ̀ láti bá imam àwọn imam yìí wà ní àtàwọn jamaa wọ́n ti jẹ gbèsè gbèsè tó wá jẹ ọ̀ràn tí wọ́n dá ọ̀ràn tí wọ́n sì gbé bàdí òun ó fi ṣe ìtara rẹ̀ ni ìforíkanlẹ̀ méjì lẹ́yìn sálámà òun ó fi ṣe ìtara rẹ̀ ẹni tó wá bá wọn ní ìjòkó ìgbẹ̀yìn yẹn sóun ló bá wọn lọ sí ìforíkanlẹ̀ yẹn ni àbí kò ní bá wọn lọ a máa pín ìdáhùn yẹn sọ́nà méjì ṣẹ́rí ká tó sọ ìdájọ́ ọ̀nà méjèèjì akọ́gbọ̀dọ̀ mọ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ ò ní bá wọn lọ náà bẹ̀tí òun náà padà forí kanlẹ̀ yẹn nígbà tóun náà bá parí ọ̀run tiẹ̀ àbí ò ní forí kanlẹ̀ nígbà tó bá parí ọ̀run tiẹ̀ òun la fẹ́ pín sí méjì because tó bá ti sálámà eléyìí tó jẹ́ ojúlówó sálámà ìrún gan ìwó ti dìde ó fẹ́ san gbèsè tó bá wọ́n sálámà alákọ̀ọ́kọ́ wọ́n sálámà ẹlẹ́ẹ̀kejì ìwọ́ ti dìde ó tiẹ̀ lè mọ́mọ̀ pé báyá wọ́n jẹ gbèsè gangan ó lè mọ́mọ̀ torí pé ìjòkó gbẹ̀yìn ni wọ́n ti bá wọn ìparí ìrún ti bá wọn so ibi tí wọ́n ti nàá ẹ̀ ẹ̀ ṣùgbọ́n ẹ̀ ṣe kọ̀ bìlì
tó forí kalẹ̀ síwájú kọ́ tó sálámà ilé ìbá ilẹ́yìn sálámà ìwò tí ẹ ma wọ́n ti sálámà ti ti parí ọ̀run tán ìwọ́ ti dìde nába tó forí kalẹ̀ méjì lẹ́yìn rẹ̀ lẹ́yìn yẹn ló tí wọ́n mọ̀ pé wọ́n jẹ gbèsè bàdí oná sàn so irú nǹkan bẹ́yẹn tí wọn náà wá padà forí kalẹ̀ bàdí yẹn nígbà tí wọn bá parí ọ̀run rẹ̀ àbò ní forí kalẹ̀ ìdáhùn rẹ̀ pín sí méjì ìdáhùn aláwọ̀ ni pé tó bá jẹ́ sí pé ìgbà tí wọ́n jẹ gbèsè yẹn ẹ̀dìjọ jẹ́ ni ìwọ náà ti wọ ìrún tí wọ́n fi jẹ gbèsè yẹn kódà kan jẹ́ sí pé ìgbẹ̀yìn yẹn náà ni wọ́n ti jẹ gbèsè yẹn ẹjọ́ nasan so ó kàn jẹ́ sí pé ó nira díẹ̀ kẹni tó bá ìjò kó gbẹ̀yìn kó bá gbèsè ṣùgbọ́n tó bá yẹ pé ìjò ní tó bá kìí ṣe ìjò kó gbẹ̀yìn bóyá wọn á lọ forí kalẹ̀ bí ẹ̀mẹta wọn náà wá bá wọn ní ibi forí kalẹ̀ eléyìí tí wọn ti tọ́ fi ṣàṣìṣe yẹn ẹ tó bá ti bá wọn dáràn kódà kọjá pé ò bá wọn bẹ̀rẹ̀ ẹ̀rùn ṣùgbọ́n nígbà tí wọn ó dáràn ẹ̀jọ̀ dáràn ṣerú ẹni tí wọn bá ṣẹlẹ̀ sí bẹ́yẹn òun náà ó di dandan lórí rẹ̀ kóun náà forí kalẹ̀ bàdí nígbà tó náà bá parí irun tiẹ̀ torí pé wọ́n rìjọ dáràn ṣùgbọ́n tó bá yẹ sí pé kò bá wọn dáràn bí irú eléyìí tí wọ́n tán fi bèrè béèrè yìí kò tiẹ̀ bá wọn dáràn rárá bẹ́ẹ̀ wọ́n ti dáràn yẹn tán kó tó wọ̀ ọ̀run kódà kan bá jẹ́ pé irun mẹ́ta gan lọ́ba àbí irun méjì àbí irun àbí rọ́kà kan lọ́ba pẹ̀tọ́ tá ti dáràn yẹn kó tó wọ̀ ọ̀run àbí tòkó gbẹ̀yìn náà lọ́ba wọ́n ti dáràn yẹn kó tó wọ̀ ọ̀run irú èèyàn bẹ́ẹ̀ sóhun náà ó forí kalẹ̀ méjì lẹ́yìn ìgbà tó bá parí ọ̀run tiẹ̀ náà àbí kò ní forí kalẹ̀ ìyẹn ò ní á sọ pé mùkọ́ ìyá ọ̀run irú ẹni bẹ́ẹ̀ húwà mùkọ́ ìyá ọ̀run ọlọ́run bá lè kíọ́lá ó fún ní ìṣẹ̀sà ìṣẹ̀sà ni pé eléyìí tó bá wù ni tó bá wù ó lè forí kalẹ̀ yẹn ìtìdá ambil imam kó fi kọ́ ṣe imam kò bá wọn dáràn o ṣùgbọ́n òun náà wá forí kalẹ̀ nígbà tó bá parí ọ̀run tiẹ̀ tó bá sì wù ó lè má forí kalẹ̀ rárá pẹ̀lú pé èmi ò bá yín dáràn tèmi ẹ̀ tó bá sì dáràn ni ó taràn ẹjọ́ ìdásán so kò ní bá wọn forí kalẹ̀ so eléyìí tó bá wù nú méjèèjì ni tó bá yẹ pé kò bá wọn dáràn tó bá yẹ pé kọ̀ bùlí ni ọba wọn dáràn o kọ̀ bá wọn dáràn o wọn jọ sàn ni tó bá yẹ pé kọ̀ bùlí ni ṣàgbé òun wọn ti kọ́ forí kalẹ̀ lẹ́ẹ̀mejì kó tó wọn sàlámà lẹ́yìn ìgbà tó bá parí tashahud tó parí àtàyà wọn wà forí kalẹ̀ lẹ́ẹ̀mejì lẹ́yìn ìgbà yẹn wọn wà sàlámà ṣàmà òun náà sì ní tán bá sàlámà wọn àti ìtúlẹ̀ ìgbà tán ló forí kalẹ̀ wọn òun ọgbọ́dọ̀ ta gbogbo ẹ̀mí ọba yín dáná náà yọjọ wọn jọ ṣe ni o tó bá jẹ pé bá yẹ kọ́ bùlí ni ṣàmà tó bá jẹ báàdì ni òun ni ìdájọ́ ẹ̀ pín sọ́nà méjì ibi tó yẹ pé ó ti dọ́ràn yẹn fóun náà fóun náà forí ẹ̀ kanlẹ̀ lẹ́yìn ìgbà tó bá parí ìrún tiẹ̀ náà tó bá yẹ kọ́jọ dáràn yẹn ni àbí tó jẹ́ sí pé ó lè ṣẹ̀ṣà láàrin ìkíní kejì tó bá wù bóyá kó forí kanlẹ̀ àbí kọ́ mọ́ forí kanlẹ̀ ó yẹ jẹ́ ni so inshallah kareem dìde tí allah subhanahu wa ta'ala yọ̀nda pé a rí dáhùn nínú àwọn ìbéèrè tí ó wà lẹ́nu ní eléba so tó bá di ìjókòó tí ń bọ̀ wá pẹ̀lú gbogbo náà wọn bá ní ìparí oṣù tí a máa ń ní ìbéèrè àti ìdáhùn so a máa tún tẹ̀síwájú so lórí àwọn ìbéèrè tí ó ṣẹ́kù tásìkò gbà wá láti dáhùn àtàwọn ìbéèrè míì tuntun tí abátún ní so kọ́nà ọba lọ́sùn àwọn ọ̀tàwọn kó fún wa ní àgbóyé islam kó sì fún wa ní mímọ̀ ilé ìta fi sin lọ́wọ́ba lọ́sùn àwọn ọmọ ọ̀tàwọ́dá hálàwọ̀ lọ́wọ́ àìlẹ́m subhanahu wa ta'ala muhammad náà ẹ ṣe oúnjẹ rẹ̀ síwájú ká tó parí ẹ̀ ṣe wọ́n rán mi létí update ilé ìtí àwọn fún wa sísàlàyé fún wa níbi tí ìsàlàyé fún wa ibi tí nǹkan dé sísàlàyé ibi tí nǹkan dé dúró fún wa lórí ọ̀rọ̀ ọmọọyá wa tí a ń gba ìtọ́rẹ àánú fún adébáyọ̀ kàfáyàtì tí ó ní ìṣòro kidney àrùn kidney tó ń pè ní renal mass sọmọọyá yìí iye tí ó ní bùkátà sí láti tírítì àìsàn yìí $1,000,000 ni $1,000,000 mílíọ̀nù kan so ọ̀sẹ̀ tá a ṣe wà yìí òun náà ni appointment tán fún wọn ọjọ́ òní so wọ́n ní ọjọ́ sunday
ọjọ́ Sunday ti o n bọ̀ wáyìí o náà ni ọjọ́ tí wọ́n fún wọn fún iṣẹ́ abẹ láti tọ́jú ọmọ ìyá yìí. So òní sì ni Monday by of course. So ó túmọ̀ sí pé a sì ní gírísì bí ọjọ́ bíi mẹ́fà inshallah kẹrin ìbàdàn bíi márùn-ún. So láti ṣàǹkájọ́ wà lára mọ̀ pé ó ti wọnú gan. Gbogbo ẹni tó dẹ̀ ti wọlé ó sílò gan. Gbogbo ẹni tó ti wọlé ó ti ju 231,000 naira náà lọ. Gbogbo ẹni tó ti wọlé so kò tí ju 231,000 naira náà lọ. Kò tún ti sówó mi tó tún wọlé. So àwọn rọ àwọn mùsùlùmí a rí pé in tó ti wọlé yìí ó kéré sí in tó a fẹ́ gbà ó kéré sí kàtà ní bùkátà sí. A dẹ̀ fẹ́ kí appointment yìí a fẹ́ kó fail a fẹ́ miss appointment yìí torí tí a bá miss appointment yẹn so déètì míì tí wọ́n tún lè fún wa ó lè pẹ́ gidi gan ó lè jẹ́ bí oṣù mẹ́fà ó lè jẹ́ bí oṣù mẹ́rin ó depend lórí kíw tó bá wà ńlẹ̀. So tí kìí bá wà ńlẹ̀ tí congestion bá wà ńlẹ̀ tí wọ́lùkọlù bá wà ńlẹ̀ déètì míì tó bá tún yege ni tó bá tún vacant òní wọ́n lọ oṣù tó bá sì bọ́ sí ni. So lọ́ọ̀kì ni àfẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ torí pé ẹ̀mọ̀ àìsàn kò ń ṣe tó gbọ́dọ̀ mọ pẹ́ lára torí tó bá ti ń pẹ́ lára kò ní dúró òun mọ̀ bá nǹkan jẹ́ lọ. So bá yìí ṣe ń pẹ́ lára sí bá ṣe ń ba nǹkan jẹ́ sí bẹ́ẹ̀ náà ni owó tí ó gbà tí ó máa bèrè fún bẹ́ẹ̀ náà ni tó máa pọ̀ sí eléyìí tí kò jù báyìí lọ láti rí kójọ yìí. So tọrọ a mọ níwọ̀nba yìí láti rí kójọ yìí ní owó tó pọ̀ ni ṣùgbọ́n ó sì mọ níwọ̀nba báyìí ó sì mọ níwọ̀nba báyìí. So àwa fẹ́ kí ó jù báyìí lọ bákan náà ọmọ ìyá wa tó wà náà nira náà kò wá kí ọmọ ìyá wa máa jẹ̀rora lásìkò tó pẹ́ òwò aká fọmọ ìyá wálẹ̀ sínú nira fáwọn àsìkò tó pẹ́. So nítorí ẹ̀ la fi ń rọ gbogbo mùsùlùmí káàkiri gbàgbá ńláyé. So ẹ dákun torí tọlọ́run ọba ẹ̀yin tí allah subhanahu wa ta'ala tó ṣẹ́gi ọ̀la fún tí allah subhanahu wa ta'ala bùkún tí allah subhanahu wa ta'ala níkẹ nífàlẹ́ kaná ẹ dákun torí tọlọ́run ọba ẹ ràn ọmọ ìyá wa yìí lọ́wọ́ ọlọ́run ọba nìkẹ́ lọ́sàn yìí lẹ́sìn lórí láyàtọ̀ kìyàmọ́ dáadáa lẹ́fì gbàláyé dáadáa lẹ́fì gbàláyé kìyàmọ́ ẹni fábúrú gbàù ọlọ́jọ́ kan sọ ọlọ́run ọba ibi tó ń kálukú wá tí ń mú ọlọ́run ọba ní ju tán bẹ̀. Ibi tó ń kálukú wá ń ṣe tọ́lọ́run ọba àlékẹ́lá fi ń bò wá láṣìírí ọlọ́run ọba àlékẹ́lá ò ní dì mọ́ wa ọlọ́run ọba àlékẹ́ yóò tún máa túbọ̀ gbòòrò ẹ̀ sí fún wa yóò tún máa fẹ́ sí yóò sì jẹ́ kí àlùbáríkà kó máa wọnú ẹ̀ ọlọ́jọ́ kan sọ ọlọ́run ọba ẹ dákun ẹ jẹ́ ká dá sí tọ́lọ́run ọba lọ sọ káàánú tààdá àkànnàbà tí a máa fi dá sí. So náà ni a fẹ́ pè fún wa yìí 66 41 15 9382 ká gbọ́ lẹ́ẹ̀kan sí 66 41 15 9382 ká tẹ̀ sí money point tábàáyí tẹ̀ sí money point orúkọ tó máa gbé wá fún wa orílẹ̀ èdè jamiu sàràfíà mosque. So ibi tá à ń lọ náà nìyẹn ẹ jẹ́ ká jù síbẹ̀ ẹ dákun ẹ jẹ́ ká jù síbẹ̀. Àwọn táríkà ní ń dáwó yìí ló fi ń fà bí ìgbín bẹ́yẹn nínú ajú rẹ ló fi lọ jáíjáí ló fi lọ́ra bẹ́yẹn tó wáyé páwọn olówó ti bá a dá sí í sìn. So a rí pé yóò ti gbéra gan. So ẹ̀yin olówó ẹ dákun bàbá dá sí ọlọ́run àlékẹ́lá kò ní dá yídá bùkátà yìí aláwọ̀dọ̀ àyẹ́lẹ́ subhanahu أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته.